Ọ̀tún ló kí àbí. Orí ọkọ̀ ní jẹ́jẹ́ bá púpọ̀ àṣẹ. Ṣé títàn lọ? Títàn lọ. Orí ìwé jẹ́jẹ́ bá púpọ̀ pàdánù nínú Sakete. Ẹmu dánẹ̀, ẹmu dánẹ̀. Ẹnu kókó láti pé ó pé. Ẹnu kó dàgbà láti pé ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Òkú wa kì í fún bíbí ṣe ti kú àwọn ọmọ ní Sakete àmọ́ olóògbé náà ní fún bíbí ṣe ti kú náà. Àgbà ìgbà àwọn atáṣọ yìí náà láti ìpín bọ̀. Ọlọ́fẹ́ ìrọ̀lẹ́ lóòótọ́ tá à ń pè adé. Afẹ́fẹ́ tó rọ̀ ní lóòótọ́ tá à ń pè èṣù ọ̀dàrà. Òjì kùtù fàjẹ́rà lóòótọ́ tá à ń pè ọmọ ológun. Iye òkú, iye ọ̀sà, iye náà afẹ́fẹ́ yóò gba gbogbo nínú Sakete.